Ẹ kú ojúmọ́, òní ọjọ́ karùn-ún oṣù kẹta ọdún 2021. Ẹ tún káàbọ̀ sórí ètò náà ìrì òwúrọ̀, Ọlọ́run tún ṣe tán, ó tún fẹ́ náwó agbára. Ó fẹ́ jẹ́rìí ara rẹ̀ bẹ́ẹ̀ ni. Wòlíì ti ń bẹ ńlẹ̀ láti pàṣẹ ọ̀rọ̀ sáyé wa. Tẹ̀yin ni ká ẹ ti mú ìgbàgbọ́ yín dání, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa, tẹ̀ ń wò wá, Olúwa Ọlọ́run alààyè yóò ṣe ní tí ń ṣe tí wà láṣepé. Ọlọ́run Mustapha ń ṣe bẹbẹ. Ó ń ṣe o. Ani, Ọlọ́run ń ṣe bí ọba ń ṣe bẹbẹ. Ó ń ṣe o. Kí Ọlọ́run àlàáfíà kí ó wà pẹ̀lú gbogbo ènìyàn tó ń gbọ́ ohùn mi, ibikíbi tó bá wà, tó bá ti ń gbọ́ ohùn mi, ní orúkọ Olúwa, mo sọ fún ọ pé ayé rẹ máa fọhùn. Agbára wo ló wá dá ọ dúró tó ní òní lọ? Agbára wo ní takò ọ? Ta ni ẹni náà tó fi agbára dí ọ̀nà mọ́ ọ, tó ní kò sáàyè àti kọjá? Lórúkọ Jésù ogun ọ̀run á gbé ọ níjà. Wà á làlùyọ. Wà á borí ogun. Ọ̀rọ̀ rẹ á dayọ. Èrè á ṣe fún ọ. Jésù Olúwa wa. Orúkọ mi ni Apostle Dr. SMO Mustapha JP Baba Ṣebí Ọba láti ìjọ Seed of God Golden Church Land of Reality Ṣebí Ọba Bus Stop Gbaremu Idiobi Airport Area ní ìlú Ìbàdàn. Ẹ ti máa ṣe nìyẹn, Ọlọ́run Ṣebí Ọba o. Iṣẹ́ agbára ti Jésù jẹ́. Nínú orin àjò àwẹ̀ àtàdúà, aláàdọ́ta ọjọ́ 50 days fasting and prayer tó pàṣẹ fún Apostle SMO Mustapha JP Baba Ṣebí Ọba. Akọlùkọ gbẹ̀rí ni lọ́dún eléyìí. Ó kọjá ohun àtòyé èèyàn. Ìgbà tó jọ bá rọlẹ̀ èèyàn ń gbẹmí láàrin ọjọ́ méje tó kù yìí. Ó yẹ kí gbogbo wa ká lọ gba ire, ìyanu, ẹ̀rí, ìbùkún ojú ẹsẹ̀. Abẹ́ ìfàmì òróró yan lọ lórí Apostle SMO Mustapha JP Baba Ṣebí Ọba. Ọ̀pọ̀ àwọn tó ti ń farahàn nínú ìrìn àjò 50 days tọdún yìí. Wọ́n ti ń sọ̀rọ̀ ẹ̀rí lọ́wọ́lọ́wọ́. Wọ́n jẹ́ àjọ darapọ̀ máa ń wọ ẹlẹ́rìí láàrin ọjọ́ méje tó kù. Látọjọ́ Monday 1st di Sunday 7th March. Lábẹ́ ìfàmì òróró yan ọ̀pọ̀ràn sí Ọlọ́run alààyè àtàwọn olórin ẹ̀mí tí wọ́n máa pẹ̀lú Apostle SMO Mustapha JP Baba Ṣebí Ọba. Ṣíṣe agbára yìí lójoojúmọ́ o. Láàrin aago méjì òwúrọ̀ sí méjìlá. Gbogbo ẹ̀ nínú ìjọ Seed of Christ Green Church International. Láti Airport Junction àbí ọ̀rẹ́ méjìlá express. Ẹ sọ pé lọ sí DOB Ṣebí Ọba Bus Stop. Gbogbo ẹni tó bá wá ló máa lẹ́rìí tó tayọ. Àjọ máa Ṣebí Ọba. Ọlọ́run tó pọ̀ ní ipa àti agbára. Ẹ̀yin ni Ọlọ́run tí ò yí padà. Ẹ sọ̀kalẹ̀ wá pẹ̀lú agbára ìmọ̀ yín. Ní orúkọ Jésù, ẹ yọ̀dá ẹ̀ fún wa lórúkọ Jésù. Amen. Ògodì forúkọ ńlá rẹ̀. Hallelujah. Jésù Olúwa wa. Amen. A ti wà ní abala àlàbá yìí. Aláàkọ́kọ́ tó wà ń bí ìránṣẹ́ yìí obìnrin ni wọ́n lálàá náà. Wọ́n rí pé ọkọ àwọn jáde. Now, wọ́n á gbé sí orí ọ̀kadà. Ọdẹ fa báàgì dání. Ṣùgbọ́n níkẹ́ òun wá rí ọkọ òrìnsẹ̀. Òun wá ṣàkíyèsí pé nǹkan kan máa jábọ́ nínú báàgì yìí. Òun wá tẹ̀lé ọkọ ẹ̀. Ìgbà tó máa rí nǹkan àkọ́kọ́, ó wá rí ìwé ọmọ. Ó lóun tó rí síwájú, òun tó rí aago òun mu. Òun tó rí síwájú, òun tó rí chájà tí wọ́n fi ń chájì fóònù ó mu. Last one tó wá rí, ó wá jẹ́ kọ́kọ́rọ́ púpọ̀, bunch of key, ó tó rí, ó tó gbé náà. Ó ní ojú àmọ̀ pé títí òun fi wọlé, tọ́kọ fi wọlé, ọkọ rẹ̀ ò mọ̀ pé nǹkan kan jábọ́ nínú bag, àṣẹ empty bag lọ́kọ́ ń gbé kiri. Now, ó ní bẹ́ẹ̀ ni òun sáà rí pé òun kó nǹkan wọ̀ fún ọkọ òun, ó dẹ̀ tají. Ó wá bèrè pé dáàdì, kí ni ìtumọ̀ aláyìí? Láti lé ibi tí wọ́n ti bí ọkọ rẹ, ó gbé ẹrù òkó dání. Ṣùgbọ́n ayé ti jó sọnù. Ó kàn ń rìn empty handed. Nínú àdúrà gbígbà lọ́lọ́run ti bá ọ ṣe àwárí ẹ̀. Wọ́n wá sọ fún ọkọ rẹ̀, òun náà gbọ́dọ̀ kún fún àdúrà o. Now, ìwé yẹn ni àkọsílẹ̀ ìwé ògo ẹ̀. Ó ní ìwé yẹn. Èkejì, aago gangan ni ògo ẹ̀. Ó ti bọ́ sọnù. Now, chájà ni spiritual power tó ń chájì ẹ̀. Kò sí bẹ̀ mọ́. Kọ́kọ́rọ́ yẹn náà ni kọ́kọ́rọ́ àṣeyọrí. Bunch of key, kọ́kọ́rọ́ ìbùkún, kọ́kọ́rọ́ àánú,
gbogbo e on lo ti papo olorun ti da ogo yin pada e lo ma plan bayi tori pe ogo de e wa di amure o tori pe e ma gba pe aye le loruko Jesu ogun aye o de bori e amen ekeji olorun laala ala won laala go sugbon eni lo laala olorun wa ri pe on wa nile are orilede Nigeria are Muhammadu Buhari olorun pe on wa nile won won tun wa so sori bedi won lori buso na o lenu wa ya o pe ah ah emi na oni ni kai olorun pe on ba ohun soro oni bezi no ni o wa so fun won yen pe ka lo fun won ni aso aso ma fun o wa je suit olorun wa wo sohun olo to wa pe on kun wa lo sinu yara ohun gangan olo to lo sinu yara e o wa bere pe ki lo fe o sa fe ko mo wa ni ayika ohun be lo bataji daddy kene tuma alai e ki so fun yin be yan ba laala to ba ri are orilede oba laye o laala ri wole to ba ti ri oju rere won ni oju ala yen a je pe ati sile kun oju rere fun o sugbon ta ba kanju mo ni oju ala o lewu so ala are dara pupo ko tuma si pe dandan are tori yen ni yo se o ni anu sugbon so fun o pe ati fun o ni anfani lati ri oju rere awon eyan nla nla a o to opo mo awon eyan nla nla alai dara pupo mo wa gbadura ogun ile re koni baje mo lowo amen gbogbo e te gbo mi esa mi awon awon ala ayo to ti la ira ayo to ti ri ko ma se mo ra oruko Jesu amen yo de dara fun o amen Jesu oluwa wa amen papo ile ni mo wa mo gokiki olorun se bi olorun mi Olorun mi, Olorun mi ti o yi pada. Gbogbo ipa ti agbara eyin le ni. Mo wa gbadura. Gbogbo eniyan to ngbo mi, e ri ami se ni oruko Jesu te Nazareti. Gbogbo agbara tin da oduro soju kan. To lo je ko koja si yara ogo. Lone ni oruko Jesu orun adana sun. Amen. Jesu Oluwa wa. Amen. Farabale gbo mi dada. O meta ti aye ma nlo lati di eniyan lowo mo fe so nipa e a o de gbadura bo de mo gbogun ase igbese niyan fi segun bo ba ti gbe igbese ogun ma se ni aile gbadura aile bori Jesu Kristi Oluwa wa e kan meta ina na fi dan wo leyin igba ti Jesu Oluwa wa ku egbo yo ba ma so pe te to ba ti ku pe ti e tan den tai ba ti ku aya ma gbagbe re ti Jesu ko leyin igba ti Jesu ku won tun se se la meta nitori e tori won fe ki leri o papa se ileri ni pe baba yi o to ba ku yo jinde won ni ko possible won wa lo ba pila e won lo ba pila tu pe egbo ti ran e ba ile se igbe ga wa buruji saju lo ma yo bo lo jinde o ki la se won wa lo wa nkan meta to ni agbara won wa fi se iku Jesu oku e oku e oku e mun so ki se aye e pe ni yan buru iwo to wa wa laye o wa ni mura sera yen mo logo ta mi yin ba kere ah hehehe ajoku so wo e bi oluwa tin be ti e bi e wa agbara to da oku re duro loruko Jesu ina ma jo warun amen gen so fun aye o ki gbogun ti ni lo son igba to ba son ni e ki kiesi awon ala ti an ti an tun ni ta mo eyan nla e ki kiesi awon ala yen ni ah aye man do wo ni de sale ni won fe fa soke iwo lo ni gba lati dunle e je ka wo to sele ninu we mo mo wa nu we Matthew ori iketa o de ni ogbon ese ikerin o le ni adorin Matthew chapter 27 verse 66 e ka jade ki lowi be ni won lo be ni won lo won ti se boji na daju yes won ti fi edidi di okuta na agbo won yi okuta di enu ona e won to wa fi edidi di okuta yen won si bi e so kene ko mo ba fo eyan keyan won bodo to be won le fi owo kan mo won fi edidi di okuta
ti won yi di enu boji re yes ko ta o won si yan eso won tun wa yan eso won tun fi ti ma so so in case ti eni kankan ba de be e mu ku o iba to gbona be ni owo won ida be ni owo won de hamara won de so iboji gbo mi dada to ba lo gra ti o na re nda John and other block like now, Kuta, what Bani could he come in? What block when yet? Why man block when you? Oh, can you say, oh, them fast, oh, them good, oh, them move, oh, them stop. What you could have done? So, I was silly, you know, let you. I want to get a little one. So, he didn't yet off him back to her. So, he, oh, no, I want to leave. So, what do I do? Many pay, sibe, sibe, and me at bo. Call me down because one of your bo talk about the way on bow call and sorrow. Can't nothing be a drop on call. What is said? Did you put out one back to one bed dear on air? Lastly, talk about what fear so. Oh, yeah, yo. Talk about what fear so. Nyawa legan. In Tony Baro, only a drop. One round, one gelly, a labour. No, say Maria, walk on. One round, one bad drug, bad drug, bad drug, bad drug, bad drug. I won't tea, real or tea, bad drug, Tony. A back and motor, but it bad drug, Tony Legan, near Lantoman Liz. Yes, all bad drug, Tony Legan. All the extra Tony Legan, Nick by Rome, one say wallet. Ebami Lossi, chapter 28, Bere, ni essay, KG. Yes. Siwo siwo isele nla se isele nla gboro se laye e ko to ni pe se agbara ma sele keri o to tele yes ni tori angele lu ati orun so kale wa oh to ba gbadua ange o mo pe daniel gbadua ni daniel gbadua angele se so kale the angel of god descended from above ni tori te adua ni to le to de ni agbara ni gba to gba lojo kini ti o ri result o taku sibe ni o on ti gba to pe 21 ni gba na ni angel michael se se so kale lati ran lowo ko to de pe eto re te lowo after 21 days to tin gba gba tadua and first day ni down today ojo to tin gba dua ni ohun ti gbo but awon action ke gboro wa tori awon eso to duro ti be ni loruko jesu onara la pada amen yes o si yi okuta na kuro angel so kale o de yi okuta e kuro edi ta fi din ko ko la angel lagbara ju edidi lo awon eso gan so fofun won dabi oku yes o si joko le o wa joko le okuta yen yes oju re dabi monomono oju e dabi monomono aso re si fun bi egbon owu fofun bi egbon owu nitori eru re awon oluso wariri nitori eru e awon oluso won wariri won si dabi oku oh my god tani gbo mi to gbagbo mo ran angel olorun olaye mo ran angel olorun olaye mo ran angel olorun olaye okuta awon agba ti won yi di ona re ti won yi di ona omo re loruko jesu orun yi danu amen yi okuta na kuro jesu ti so nigba to wa laye nigba ti okunrin yen ti oruko re nje lasaru ti o ku ninu gbe johanu ni ori ikokanla ogbon ti jesu ni oni e yi okuta na kuro o pase fun won ni so you need to roll the stone away ogbon o yi okuta ye kuro ara awon ise abami ta ma se nu program loni ni yen ta ti yin olorun nigba ti evangelist Elijah yo korin yen mo so ni program ni ale ana wi pe leyin igba to ba korin yen yo wa korin aworan olorun fi aworan mi han aworan olorun fi aworan mi han eneyan ti yo mo mi je ko ra aworan mi aworan olorun fi aworan mi han lebi giga yo wa korin na ibe lati ma lo photo lati fi gbadua photo mo re to logo yen ti won fe kogo e jade a o fi gbadua le mo program oni ma ni agbara oja yen a o fi gbadua tori pe awon eni bi won fe ko mo ologo ko ni ogo so ise woli ma wole oni ni awe ati abua o pe 49 7 times 7 49 ose meje gbako
o gboro mi se program mi e gba mi bi oluwa tin be ti emi re wa ni waju oluwa ti emi du owo awon agbalara o ya jade amen mo ma gbadura fun o lana mo gbadura tun ni agbara mo ma to gba to le ni oni mura mo nbo loruko jesu wari anugba amen engineer gbe ri wole kilo jasi ewe ewe oruko yin ati bi ti e tin pe Motorayo lati US. Okay. Kene to luwa se fun yin? Mo dupe lowo Olorun ke baba se bi oba. Ni ojo Monday to koja yi, o je Sunday ti todo wa nbi. Okay. So, nkan bi after 12. Eyin ti bo si aro Monday, awa se wa ni nkan bi after 6 nbi. Okay. So, bi won se pe mi lati Naija ni yen pe aburo mi ajojo mo baba beta kin so mo ya. Bi pe o ti wa ni ile borin lati aro. Bi pe ko ti bi mo ko e lo pe. Mo wa ni lataro ki lo wa de nkankan. Mo sa ni okay. Mo ni se bi mo send di number daddy kan pa isi e. Bi pe to ba le po won boya ma gbe ona won o ti e le pe bayin nkankan mo lo okay. Mo ni ko ma gbadura pe iya ni ma sele mi na sa bere si gbadura. O da ti bo se temi ti ma close in bi se o se de nkan yen emi yen wa ni a so kan bayi bayi ba olorun soro mu wa ni wo olorun ka ba je o ti to ati dodo ni olorun baba se bi oba e mu ni ko to to ago meji labo ki won pe ni ki won yo omo fun mi so igba ti ma tun lo fi wo ago o ti bo si around 1 mo so wa pe bo yen ni e ko e bawo na o na lo won se ko ti bi mo obirin ni isin e ko ba pe o en gba ki so fun mi o na ni ka won ma lo si hospital bo mi ah mo ni ro ni pe o ma bi mo loya talafia je ka ma gbadura mo so wa pelu na olohun ti so ti bi omo obirin ni isin yo o ti bi amunoluwo se mo so bere si dupe mo bere si dupe mo gbadura so bi mo se wa se ton ti mo nwe emi yen so fun mi pe han ma gbadura o omo to bi o fe fi paro are o tun bere si gbadura pe gbogbo emi kemi to le duro lati yi oye don kan bayi ko lorun pe baba se bi oroba ko yi pada so mo sa se mo je un bo se to tan pe kin bo si bed e mi mi call tun lo sodo won ni bi mo se boju e pe kin lo mu phone mi bi to wa call ko wole lori phone yen lesekese mo ba pe pa segun bawo ni ah o ni eje o da lataro to mo yen ti bi mo o o de ti e ti wa ni nkan bi tun ba yen awa wa ni eti lodo wa nbi mo na je o da ke kin lo sele mo ni se ko pa ladugo ah o na do be joro na won wa ko sibi ti awon ti ma ri eko ra mo ni ma gbadura mo ni prayer ti mo send si e ti padi se laaro yi ni gbadura si ni omi ka e fun lomi yen mo ta ba lororo tabi baby oil gbadura si ka e sora ku e emi na sa bere si gbadura so bi mo tun se ra pe pada loni a wi pe o ti wa okay o yopo ti sogo mo ti fun labere orun won still she di kan lare mo sa dupe lowo olohun pe olohun o doju adura ti wa tori a ni baba mo emi na ni mo de duro baba iya fun won mo dupe lowo olohun pe baba se bi oba o olohun se o olohun se o mo gbadura loruko jesu ti nasariti ayo yin ma po se loruko jesu ati jesu kristi ati omo ati baba omo ateye gan teje iya fun won orun adi yin mo loruko jesu gbogbo àwọn tó di wọ́ọ̀dì sẹ̀sẹ̀ ní tó bá ti ń gbọ́ ọ̀rọ̀ ẹ̀rí yìí mo rí ní ìsàsẹ́ sí orí wọn wẹ́rẹ́ náà máa bímọ lórúkọ jésù àwọn tó wá ń wojú olúwàfọ́mọ ọ̀rọ̀ á dá wọn lóhùn ọlọ́run gbọ́ àdúrà jésù olúwa wa. ìwọ lè rí kọ màá mi sáré wá gba ìgbàlá rẹ owó kó tó pẹ. Mo gbadura fun gbogbo ẹda to n wo mi lọwọlọwọ to de n gba mi loruko jesu eje jesu o ya ko wu osan amen gbogbo agbara to dide sise re gbogbo agbara to dide si ayinmo re alagbara kikaju alagbara eto ni oni rona lo loruko jesu ofa ba won amen alagbara to ni lepa re loruko jesu o ya ko mbo fo amen lori ara re loruko jesu ko mbo fo amen sare pariwo eje jesu eje jesu o ya wo mi se latori di atele se be se de dura loruko jesu loruko jesu loruko jesu ebi mi mo aye aye eje jesu eje jesu o ya wo mi se wo mi se wo mi se latori di atele se mi o la wo mi se wo
Ipade the program loni o fura yo wa kon kan en to mo en to kon kan lo mo bo se ndun emi so lori nu wa su le ni e o e wa pade evangelist Elijah o ma le le ni gan oni ni awo yen pe 49 7 times 7 itumo la ni abami ni program yen loni o ma ni agbara and for God sort of the world o wa bo si weekend so in to lo se o to ni wa o ku so we beni o di ayeye o wa lojojumo ko stand to le lo olo ti prepare ojo ni pe ko le wa be ka jo gbadura eyin te wa ni agbogbo ibadan bi leko gan eyin te wa la be kuta e ma sare po ka jo gbadura ina agbo mejila gerege la ma pari e ma pe mi o fa koko sere bo luwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro ogun aye re awo re loruko jesu amen gbagbe photo omo re moro oleti ona omo to diye o ye ko mo pe okuta kan ni won yi sibe agbodo ororo e kuro a ma pe awon angeli o loruko ti won je be ni won a ro lokuta ye kuro edidi wa lara e awon eso wa nbe omo ti won je ko mari yen e kankan sele nbe aye lo ndi lowo ki se du omo ya won ti o lewa loko so ki lo wa gbo mo ti e mami o gboro se gbe yawo fun omo yen lodun year of celebration me omo to fe wole iwe ti won je o wo won block e ni tori ogun e ni won ti rogo e ni so abiyamo o ku so wo e ma gbagbe asiri la ti se apere agbo ta nlo lowo lowo loruko jesu wa ri anugba amen kono ba sile fun ebe adura 070 4178 0219 send the message to the lady
08082088888 loruko Jesu wa ri anuba amen eyin tolorun lo fun se ranse yi te so cd te ran program yi lowo te se da mewa yin ojojumo ni mo gbadura mo tun gbadura be loruko Jesu aye ra tesuaju amen o ni wale amen ogo re a ma jade ni amen wo to fe se ti o ti si gba pe lone okuta awon agba ti won fi di olowo orun yi da loruko Jesu amen kono ti ala amen wa de se bi oba amen ko lo ba fi se olokan lati se onko ko number si le 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank loruko Jesu oro re adayo amen wa de se bi oba amen ogo re jade amen eyin olojo bi oni ati e te se wedding anniversary mo gbadura fun yin aye yin afọ amen mo laye ma tesuaju amen mo ni o ma tesuaju amen mo ni o ma tesuaju amen mo ni o ma tesuaju amen o to sonu ninu aye re orun sawari e amen o to sonu ninu gbe awe orun sawari e amen yo be dara fun amen wa de se bi oba amen ogo ra jade amen rawo re atan amen be ni yo ri amen Jesu oluwa wa amen abi si olomi ye o fe gbadura si apere gbagbo e ki igbagbo yin ko ma ro mo apere igbagbo ni ti igbagbo re ba ti ro mo dandan ni ko leri awon ti ni testimony lojojumo won gbagbo ni ki won ba ti gbagbo wa ni ere mo fe gbadura fun o gbogbo agbara awon agba ti won fi block ona e loruko Jesu ina ko ma jo won run amen ina ma jo amen ma jo won run amen ma jo won run amen ma jo won run amen oya ma jo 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 loruko Jesu ina ma jo won run amen wa ri owo olorun wa ri yanu o wa boko fun amen ire ajo ogo re loruko oya ko farahan amen aye ko fo amen ni yori amen agbe o ma se wonder amen wa mo olorun be amen Jesu oluwa wa amen igbagbo ni ko fowo soya ko si wi pe emi gogo le ri ko pelu ayo atalafia be ni yen ti je gbadun oro olorun iwasu be ni ati adura to gbona janjan ati awon eri ti mu ni lokan le e tun pade wa lowo ola fun akotun itu o dabo